tẹni owó alátẹ tóun ta tẹni tẹtẹ pọpọ abóúndé lọrùn ṣàlàyé oníkálukú o ló ti ní ti tiẹ lára kọkọrọ alátẹ tóun ta tẹni owó alátẹ tóun ta tẹni tẹtẹ pọpọ abóúndé lọrùn ṣàlàyé oníkálukú o ló ti ní ti tiẹ lára. Ọdún àkú òye dùn àṣeéṣẹ́ míì ojú tó pé sọdún yìí nínú ilé wa yìí náà ni ó tún pé jọ sọdún tó ń bọ̀ àníkún owó àníkún ọmọ ẹwò ẹ̀yìn àti ibi mélòó gan ẹjọ sọdún yìí àwọn ọdún bá dọdún tó ń bọ̀ màdámù gan inú wọn ó ti ta wọn ó ti bímọ gan wọn ó bímọ mẹta wọn ó jẹun gbọ ẹgbẹta rẹ ẹgbẹta rẹ kó bímọ báyà ìyá rẹ ó máa jáde kí ló wá ń fa ìyá rẹ ẹmọ pé bẹ́ẹ̀ yẹn bá ti bímọ tó gan ó ní igba ìgbò oṣù ká ọlọ́run bá ní gbèrú ti fi ń fẹ́ rẹ̀ láfikíra wa pé àmọ̀pọ̀ ọdún àkúyè ìlú àtúndúpẹ́ lọ́wọ́ ọlọ́run lérí ilé ètò ilé wa tá a tún tira wa lọ́dún 2020 láyọ̀ àtàlàáfíà àwa là á máa wá ẹ̀yìn náà là á máa bá ṣe bí dàbí ẹgbẹ́ gbọ́dún ọmọ ẹ̀ka mọ́ kíní tọ́kì mọ̀ ń tánú ìṣàṣùfẹ́ ọdún ká wá wọlé ẹ̀mọ̀ rẹ̀ ẹ̀dẹ̀bọ̀rẹ̀ sí ló bọ́sì tó wá fẹ́ mọ̀ tán àbí kíní kan ṣe ọmọ ń bí mi nígbà tó bá bíbọ ọdún táwọn èèyàn bá ara sọ wọn làwọn ra sọ ọdún wọn ra bàtà ọdún wọn jẹun ọdún mọ́ra dìyà ọdún ni wọn rà fún ọmọ ká sì ń jẹ ọdún ládùúgbò wa yóò wá máa mọ́ mi lójú nígbà tọdún bá wà lọ tán wọn wà sọ fáwọn ọjọ ọlọrun wa ẹni tí ẹ̀rọ aṣọ ń gbà tẹ ẹ sọdún. ọtọ ni àwọn kò tẹsán láwọn fẹ gbowó ọdún sọdún wàá fi owó rẹ kalẹ tí wọn mọ gbà á. nígbà tó bá ti ra aṣọ fọdún ilẹ̀ ká gbowó lọ́wọ́ ọdún èmi láà ló tí wọ́n máa ń yọ lẹ́nu lẹ́yìn ìgbà tọdún bá lọ tán kọ́ ọdún ti lọ báyìí ọdún olúwa ló kù tá à ń jẹ a kì í pẹ kú lé lórí ètò tá a pè ní ilé wa orúkọ tèmi ò yí padà ọlá olúwa lórúkọ tèmi jẹ àdúrójì àwọn bàbá tó dùn lọmọ wip world wide news presenter àwọn olóyè tuntun bíi aw bàbá masawu náà bàbá fìkọ olóyè ló ń kí í pé ilé tèmi ilé tẹyìn ilé gbogbo wa kò ní bàjẹ dárúkọ rẹ fún ara yín. orúkọ mi ni alámìdé ìṣọlá tí gbogbo àwọn èèyàn máa ń pè ní ìyáálé ọkàn. ìyáálé ọkàn tún ti di ó ń gbórí wọlé fáínálì àbí ọdún kẹyìn wá sì ń jẹ ìyáálé ọkàn ó di dandan kẹyìn rẹ mú ṣé kì í sàmì ẹ̀bọ sá ẹ̀bọ ẹ̀bọ náà ni ọlọ́run sọ fún wa ẹ wo lórí ètò ilé wa náà lẹwà ẹ wà kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan àmọ́ kó tó di pé a tẹ̀síwájú lórí ètò ilé wa ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ ọdún rèé àṣà wa ni pé ká fún gbogbo lọ́lọ́run lọ́wọ́ ká tó bẹ̀rẹ̀ nǹkan òbí ní ká tó bẹ̀rẹ̀ ohunkóhun ṣẹ́ o ẹ jẹ́ ká fi tolú wa síwájú ilé wa gan àdúrà ló nílò ẹ sì rí i pé ìbùkún ní ọjà sọ fún ọdún ẹ máa jẹ gbàgbé ìtumọ̀. ẹkùn tí mo bá kan ọlọ́run jẹ́ ó sì wọ́n máa gbọ́ orin mi láti lè kó dèlú yankí ẹ̀ tó bá ní tálíkà ò lè rówó náà ẹ̀ mi always dey tell them I be number one eh. no matter the place where you come from eh. agbole ikorodu awon kan sori ye ma sori ye o da mi loju ma sori ye ori mi gbe mi debi re ma sori ye. mọ́tò kínú ìyá mi máa dùn ó sọ mí ní ìdọ̀yìn sọ́lá tóró mọ̀ pé mo ládùn èmi yóò wá ṣiṣẹ́ kí iṣẹ́ débi tí màá láàgùn iṣẹ́ kékeré tí mo máa ṣe olúwàjọ́ fàágùn ẹ̀ olúwa gbé mi débi máa lówó ẹ̀ cause me always thinking of tomorrow ẹ̀ waiting go be my tomorrow ẹ̀ lọ bá ní tálíkà ò lè rówó náà ẹ̀ me always dey tell them I be number one ẹ̀. no matter the place where you come from me agbole ikorodu awon kan sori ye ma sori ye o da mi loju ma sori ye ori mi gbe mi debi re ma sori ye. every show my music making them to jo ọ̀rọ̀ mi lọ́sọ̀ kiri lórí tv àti lórí rédíò tell me what is not then I prove to you that there is more to this music shit that you don't know my nigga you go boy mo loko jẹ́rìí pé mo loko wọ́n ní wọ́n lógo wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n dádọ́mọ́ you call yourself a king wait for trip to come london I got the million couple of things we want to talk o. tó bá ní tálíkà ò lè rówó náà ẹ̀ mi always dey tell them I be number one ẹ̀ it no matter the place where you come from ẹ̀ agbolé ikorodu àwọn kan sori ẹ̀.
ma sorire o o da mi loju ma sorire ori mi pe mi debire debire ma sorire olorun daliji ese ti ma se ma kan mi se bi wo lo so pe wa fi sugar sinu mighty gbogbo ilekun ti mo ba kan olorun je o si kon ma gbo ori mi lati eko delu yankee to ba ni talika o le ro wona eh me always dey tell them I be number one eh. You no matter the place where you come from me eh. Agbole ikorodu awon kan sori eh. Oluwa gbe mi dey be my lowo eh. Cause me always thinking of tomorrow eh. Waiting go be my tomorrow eh. Tu le wa na la wa mo lo fe ri mi fa won kankan mo ba ti fe ri mi baya to ba ni so mo pe mo fe ri o le ndo mi lo kan o ma wa la ku ti tan ko wa ra pa ju nde pe mo fe ri yin o mo za ma ba mo mi mo ti bi ju e mo ba mi o daddy junior mo bo iya se eyin o sa case lati joy mi mo pe kini awon ti mo le sa case po kini mo sa case se eyin soro o lo ta se ti tan o bi aru se eh ru se mi ke mo wo mi ma ka se eyin o ko ni mo fe ba yin so se ki se pe nje Ah, mo nje ba te ma wa ba yin, ani yen ko ni mo nso. Eh. Se ko sa la wo lo. Ko lowo lo. E di ki se be se o gbo ti mo fe so na. Ah. Daddy Junior, ko da wo ye ke ma sa case o. Lenu jo meta turi pe mo kan loyun. Eh ah, e de wa le mo ti mo ba lo ya. E so yi pe ah o re die turi pe mo loyun nu. Ti mo ba se epo na lowo na, e so ma so yi pe ko da. Kini o da? Igbo le ku ti e wa to ti se ko. Emi o wa le ikule wa. Ẹyin kule wa lo wa. Ọ̀rọ̀ tó ń dùn mí, ọ̀rọ̀ tó ń dùn mí lè bí sọ̀rọ̀. Ẹ̀rọ ayọ̀ kúmọ̀ ní ṣe kú. Ẹ mú bàmí sọ́wọ́ ọ̀rọ̀ tó ń dùn mí. Ọ̀rọ̀ tó ń dùn mí lè bí sọ̀rọ̀. Ìyàwó mi ti ṣe pẹ́ẹ́lì bẹ́ẹ̀ rí po. Sípò yẹ mú sọ ni. Sílẹ̀ ní káfí gbogbo ẹnu sọ̀rọ̀ kan ni. Bóyá kéèyàn máa ṣe nǹkan oṣù sípò náà. Ẹ ohun ẹ So je ki n kokon mu na tori pe awon ara ile esun to kokon fi kan mi bere odun o dun mi gan o ki lo dun inu e awon eyan mi si mo pe mi n se eyan ka iya bibura e mo pe mi n se eyan ka anti bolale e mo pe mi n se eyan ka ferorika aya falaye e mo pe mi n se eyan ka anti bolale iya abada e si mo pe gbogbo gbale ma n ki mi pe mi n se eyan ka alagba akinbayo olawale ah e mo pe mi n se eyan ka o. Àwọn parí ọlá ti àwọn ẹgbẹ́ wọn ti wọn ní kì í ṣe èyí. Àní ẹ̀dá mi lò ẹ̀dá mo ti ń dùn èmi lèmi ti sọ fún ẹ̀dá mi lò. Àsìkò tó o bá lóyún yìí mi fẹ́ sún mọ́ ó nìdí. Kí ló ìdí ẹ̀? Àsìkò tó o bá ń fọpo lọ́wọ́ tó dàbí pé ẹ̀dẹ̀ máa sọ ìdí ẹ̀ fún mi. Èmi tújáde bù bù mi fẹ́ sún mọ́ ó nìdí o. Kí ni ìdí ẹ̀? Ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ láti ibi kinní ọ̀hún. Ṣé mo pé tí àsìkò tí kinní bá ń tújáde bù bù lára ẹ̀yin obìnrin ó mọ̀ pásìkò gbà ó gbogbo ìdọ̀tí ara yín lẹ̀ ń kó dànù. O ní kí n fọ ara mi nù, mo ní mi ìfọ̀ náà ta bá fẹ́ ṣe. Àsìkò tó o bá fọ ara nù kì í dá. Yóò dá. Bẹ́ẹ̀ni ọmọ pé. Yóò dá fúgbà díẹ̀ táwọn ẹbí ṣe táwọn ẹbí ṣe tán. Bẹ́ẹ̀ni ìyàbá ní kankan ti fi ń sọ́ra rẹ̀. Bẹ́ẹ̀ni ìyàbá rọ́ọ̀lù yìí lásìkò náà ó lè bàjẹ́. Kò lè bàjẹ́, ta ló sọ fún bẹ́ẹ̀. Ta ló wá sọ fún ọ pé kò lè bàjẹ́. Èmi mọ̀ ni pé kò lè bàjẹ́, àwọn ò sọ. Gbogbo kini ti ń ti jáde ń gbùgbùgbù. Tí èèyàn bá fara ko, ìwọ ń ṣepo, èmi yìí ṣepo. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ngbà tí wọ́n ní ìwọ́kò nkankan báyìí ngbà tó bá fi máa ṣepo lóṣù tó ń bọ̀ yóò ti jáde pẹ̀lú epo nínú ẹ̀kú rẹ̀. Èmi ò lẹ́kùn débi tí ń ṣepo. Ṣé èmi tí mo wá tó ní pé mo sọ tó dùn mí? Irú èmi tí ń lẹ́kùn débi tí ń ṣepo yìí. Ṣé táwọn èèyàn bá wá rí pé olú ẹ̀ lọ kárùn-ún kan lára ìyàwó rẹ̀ bó ni ó ti rí? Ẹ lè kó kankan. Kí lẹ fẹ́ kó dà àròwó ló wà lára mi. Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ fẹ́ mi? Kò sí gbogbo ẹ̀dá tó wà láyé yìí. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé kò sẹ́nìkan tí ò ní rárùn kan tàbí méjì. Ọlọ́run sì rẹ̀yìn obìnrin náà fẹ́ tẹ bá ti ń ti epo jáde báyìí bù nínú ẹ̀kú yín bù tẹ̀ ń fọ̀ tẹ̀ ń yọ ògùn sọ̀ tẹ̀ ń yọ ìkùrọ̀ ń bẹ̀ tí gbogbo rẹ̀ ń tú jáde ń. Lásìkò ó dàbí àwàdà ni àsìkò gbogbo kìíní o. Àwọn onímọ̀ ìṣègùn àwọn onímọ̀ nípa ètò ìlera wọ́n ṣàlàyé fún wa o gbọ́dọ̀ mí náà ni. Mo ń mi orí nítorí pé ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe pàtàkì mò ń sọ fún ọ yìí. Ìdánilẹ́kọ̀ọ́ kí ni àbẹ́ ṣùkúṣì tẹ̀ ń wá. Ìdánilẹ́kọ̀ọ́ táwọn kan fowó rà òun mò ń ṣe fún ọ yìí. Tó yẹ pé àsìkò tẹ bá sì ń ṣe kìíní ọ̀gbọ́nlò ẹ̀ mọ́ kí ló máa kó ìlú ọmọ pọlú tuntun tí mo wà ní gbogbo ẹsẹ ìrìn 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 ìsúkúsí nìgbètè gangan ìyàfúnbà yìí ni aláròyè ẹ tó sọ fẹ́ rí
béèyàn bá sì fẹ́ gbọ́rọ̀ yóò jù kò lórí lé olórí lé òrùn lé èmi tó sọ kò sí kò gbọ́rọ̀ lórí o. mo fẹ́ gbọ́ gangan ni torí pé mo fi mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó wá sọ kánìkù kì í ṣe pé o sọ ní gbogbo bí táwọn ọláwọlé àwọn alàgbà tó sì ti wá ń wò mí tí wọ́n máa wọlú ẹ̀ bẹ́ẹ̀ pé ọkùnrin tí ó rẹ̀sponsible nulé n ò ní bínú sí ọ. láwọn èèyàn tán ti máa ń yìnbí tó ìyá arówó lò ṣe ló máa kan sára sí mi báyìí pọ́kùnrin rèé tó sì wá fẹ́ yẹ ìyẹ́ mi lójú gbogbo àwọn tó ti nífẹ̀ẹ́ mi pé irú ọkùnrin bíi tèmi sọ wọ́n ó sọ wọ́n irú àsìkò tó o bá lóyún ìmọ̀ jẹ́ kó yẹ kí n sún mọ́ ọ sórí ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹni ọjọ́ ọ̀la ti ní o àwọn ọmọ tó o fẹ́ bí ọjọ́ ọ̀la wọ́n ṣe pàtàkì ó sì jẹ́ pé kásùnlera wa yìí gan ó ti ọlọ́run jọ ọjọ́ ọ̀la àwọn ọmọ lọ. àwọn dọ́kọ̀ gan mọ́ sọ pé téèyàn bá ti lóyún kán mọ báyẹn ṣe dáadáa ṣé gbogbo tí dókítà bá ń sọ lèyìn ó tẹ̀lé. gbogbo ẹ̀rọ gbọdọ̀ tẹ̀lé kì í ṣe gbogbo tí dókítà bá ń sọ lèyìn lórí àwọn ọmọ tó wà nínú náà. ìdí ni pé wọ́n ń pe bọ̀bọ̀ kan mercy ni ó máa ń gbá bọ̀ òun ló mọ bọ́ọ̀ gbà jù olóye award tó gbà lọ́dún tó kọjá award gan wà táwọn èèyàn rò pé kò lè bọ́ sí fún ó bọ́ sí fún mercy. tí bàbá mercy bá ti lọ sùn lé ìyá mercy jù ó lè yarọ náà ó má lè gbá bọ̀ ó ṣe máa yarọ o tásùnlé bá ti pọ̀ ju ọmọ tó wà nínú lè yarọ. ó lè dandan kẹ́ sùn léyàn ni. o gbọ́ nípa anthony joshua. mo gbọ́ tó ń bẹ ẹsẹ̀ tí lọ ra $65 million na send soon nìkan mọ ju ọjọ́ kejì tó bẹ̀rẹ̀ sẹ́ ayẹ̀rọ̀ wí àwọn ìgbà àwa wí gbogbo tẹ̀ sọ́ọ̀ni bàbá ẹ̀ ti lọ sùn léyẹ̀ jù àwa wí ni kọ́ wọn anthony joshua ti rọ kó mọ̀ lè rí bí gbẹ̀sẹ̀ dáadáa sí wọn àdólówó. gbogbo tẹ̀ sọ̀ni àwa wí ni wà láyé ọlọ́run gbọ́ àwa wí ni gbogbo yín o pé tẹ́lọ́ bá sí ni tẹ́lọ́ bá wà ní bàbá ẹ mo kí bàbá ẹ mo kí dádì ẹ èèyàn bíi tèmi ni mo mọ pé dádì ẹ náà máa sá fún mọ́mí ẹ mo kàn ní sọ sórí yẹn pẹ́ẹ́n. mo ò sá wá bí mi pé kí ni mo ṣe mọ̀ lọ́dọ̀ wo. tó bá jẹ́ pé wọ́n sùn lé mọ́mí ẹ dáadáa nú oyún irú ọpọlọ tó fi ń dáwọn èèyàn lóhùn tó fi ń máa ń lé belebele ra ẹ wọ́n ti sùn lé ẹ látàrí náà. ọpọlọ ọmọ ò lè kú gẹ́gẹ́ ló máa jẹ́ ọpọlọ ọmọ ká ṣáà kú. ọpọlọ ọmọ máa sùn ní. ọpọlọ ẹ ò lè sùn. o ti gbọ́ táwọn ọmọ tán bí sílé ìwòsàn. àlẹ́ mọ̀kùnlẹ̀ sọ ìtàn mọ́. tọ́mọ bò lè ké tó jẹ́ pé bàbá tó tọ́gbà lábà ìlọmọ tó ké. mo ṣe kọ̀ǹdẹ̀ àwọn yẹn rìn lérò ni kò dáa kéèyàn ní mọ́tò kó máa gún gbogbo gbà. èmi wá lálọ́ lẹ́rù tí mo sọ pé pé ọrùn ti ń wọ̀ mí. ẹ ó mọ̀ pé bí mo ṣe wẹ̀ ẹ́ báyìí ó yìí ṣe tírélà ìdátọ́nà dẹ̀ ìjà sport car ni. tí mo sọ pé lọ́pọ̀ ìyá ayé tí mo sọ pé orí sí ẹ̀ pé ọrùn ti ń wọ̀ mí. o dẹ̀ jọ bus kánkánkán o dẹ̀ káwọn ni mo má máa gẹ́ gbogbo ìgbà bó ṣe wà ìdá kóró pé lọ́lọ́run dá ẹ. bàbá junior kún dé wọ́n tó gbọ́dọ̀ wọ́n dé o. ìdá sport car lọ́lọ́run dá ẹ. mo dẹ̀ gbọ́dọ̀ máa maintain ẹ. so àwọn tó wà níta mi ná ẹ̀ lẹ́bùn náà ṣe rí. mo lè gun àwọn yẹn ní àwọ̀ mo lè tẹ́ tọ́tù wọn ní àwọ̀ mo lè la break mọ́lẹ̀ rẹ sí òkè bó ṣe wù mí. pé bí olùkọ́ tó ìlú lè sì kà lù. lè mọ́ sọ̀rọ̀ fọ́ mo mẹ́ntì ẹ̀ ni. mo fẹ́ mọ́ rẹ̀ ẹ̀ sí mi sọ pé ó rẹ̀ mi. o lè má sọ pé ó rẹ̀ agbára ó máa èjì máa ń tẹ̀ ń gbà. ó dá o ní tẹ̀mítẹ́mi wá wà yìí o nínú ipò tí mo wà yín tí mo ní ìdìgẹ̀dẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. ni pé kí ni. kẹ́lọ̀ sùn lémi rẹ̀. ojú ò tiẹ̀ tiẹ̀ olórí rẹ̀ sọ pé lẹ́gbẹ̀rẹ̀ àwọn èèyàn tó kọ́kọ́ ẹ̀ máa sùn lé ẹ. gbogbo olóyún ló máa ń ṣe bẹ́ẹ̀. ẹni bí tí ẹ máa fẹ́ sọ pé kọ́kọ́ sùn lé wọ́n máa pe sí kọ̀ọ̀rọ̀ dáàbò kẹ́ máa sùn lé ìyájú wo òní jẹ́ gbọ́ bóyá bóyá bá gbọ́ tó bá sọ fún ibúyẹ máa change. àwọn aláwa mú mi lọ́wọ́ náà mú mi lẹ́sẹ̀ náà mú ẹ lẹ́sẹ̀ pé ó yá kí èso bí ẹ wọ́n máa pè yín nígbà tó bá ké fún bọ́lá ayé báyìí ó bẹ́ẹ̀ gbà bí o àwọn kò ní jẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n á sọ pé ọ̀pọ̀lọpọ̀ mo mọ̀ pé sálàgbà kí akíbáyọ̀ wa gbọ́ wọ́n á ní bí mo ṣe ń mẹ̀tí ẹ̀yẹn dáa kí n dẹ̀ máa yọjú síta lẹ̀ kọ̀ọ̀kan kí n bá ṣe ojú síta lẹ̀ márùn kí n padà sí ilé lẹ́ẹ̀kan tí a tó wà ní kí oṣù mẹ́sàn-án péré náà ni kí n yọ̀ǹdẹ́ pátápátá fóṣù mẹ́sàn-án yìí kí n wá wọ̀ gbòòrò lọ fóṣù mẹ́sàn-án yìí kí n dà gbòòrò rú. ó dẹ́ ọ̀ dáàdì junior kí ló dẹ̀ ti lè mú ara ró fóṣù mẹ́sàn-án náà. ẹ sọ mọ̀ pé àwọn tó ń gbá bọ̀ wọ́n máa ń gba friendly match tí inú ilé nìyẹn outside club wà. olóòwẹ̀ rí. ṣé ẹjọ́ ṣé kí wáìbì mi ṣe rí. ojú kòkòrò ló bá yín lọ ta kì í ṣe kí ni. ṣé wáìbì mi ṣe rí ṣé kò wo ẹ̀yìn ara rẹ. kán ni mo ti lọ ń gbòó jìgìjìgìjìgìjì ṣé kò ti gbó. ẹgbòmí bẹẹ mi. ṣé kòkò bọ́ọ̀lù ìṣó máa sarajọ bó ṣe sarajọ. ẹgbẹ́ mi wò lára mi. sójú ẹ̀ máa mú bó ṣe kún régé bó ṣe wù yín. ṣùgbọ́n ẹ jẹ́ kí n ohun tó dàjù ni kékèèyàn
Ba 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 only affect to o de ni su le mi o la ti bikun ni ikun mo loyun si ah ni su le mi ni kun ba yen owo kan mi ni kan e wo lori eto ile wa le wa e ma gbadun eto sa ko ni ile wa o this is gonna tell my number one the love is a beautiful thing let's say sweet bejabo te ba ku ji ku tu leje Any mama say be yabo, I say kudu kudu meje. Tori I be yabo, papa kudu kudu meje. Oko yabo, taju ajara. Sheri wo yabo, oh no, kwato kode. Yo, sunja lasiku, bomi lasiku. Oya osho lasiku fun ikini ti bi yen lasiku ohun ta gbe sile lomo ero nbe oruko ta ba so mo lomo aje ti o bi mo aribo opo wa lasu ma gbe mojo si jeje ta ku si jeje oko ya si jeje sheri bo ya o si jeje ombo si jeje si jeje o tori eni ba ma se gbe yawo a se gudu gudu meje lórí ètò ilé wa náà lẹ wà tá a fi ń kíra wa pé a mọ̀ kú bẹ̀rẹ̀ ọdún pé ọdún yóò tura fún gbogbo wa ilé wo ní dàrú ilé gbogbo wa ilé tèmi àtẹ̀yìn kò ní dàrú ẹ rí bíyàwó mi ṣe ń lé fùkọkọ tó jẹ pé àánú àwọn àtọmọ ìlú sì ń ṣe. àánú kọkọ ìdẹ yìí ṣe níta ni. iṣẹ́ tá ti gbádùn mọ iye ìyẹn ní pátílé tí. kò lè dùn bíi tilé. kí ni. a mọ̀ ń mọ̀ reserve jíjẹ ń lé ni. a mọ̀ pátẹ níta ní ta bá fẹ́ jẹ́ àárí kí títà tó lọ bá wò ó. wọ́n ìdẹ yìí máa jẹ ti lé kẹfì títà sílẹ̀ tó ti ta. tàbí ìdílé ò lè gbé àti mọ̀pá òkú sí ìgbà tá a délé tá a rí ti latest. wọ́n yìí tẹ̀sí jẹ́ ti lé gan kó tẹ́yìn lọ́rùn kí ẹ̀bùn bẹ́ẹ̀ ti jẹ́ ti lé o ó ti tẹ́yìn lọ́rùn ojú kòkòrò ló bá ń kiri kémi ní sùúrù. ẹ̀yin ọkùnrin kẹ́kọ̀ọ́ ẹ fara mọ́ wípé bí mo ṣe ń gbé láìfù mi yóò wù yín ẹ fàtẹ̀jísẹ́ yín rẹ́sẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lo lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí kẹ́ fi tètè ẹ wo mo mọ pé ẹyin èèyàn máa gba tèmi gan o ẹyin tẹ ẹgbẹ tèmi tẹ wà ń gbòòrò tẹ àwọn ọkùnrin àwọn ọkùnrin tó ṣe pé sáìdì kan náà lẹjọ ọba rẹ àsìkò tí ìyàwó náà fọpo sẹyìn lè gbà kẹ máa súnmọ ìyàwó yín kó sì máa fọpo lọwọ ó lè ba nǹkan jẹ ó lè lè kárùn fún yín.
ẹyin obìnrin tó ṣe pé ẹyin náà mọ irúpò tóbìnrin bá wà tó bá lóyún tó jẹ obìnrin gidi rẹ tó wá yẹ pé time tó wá yẹ kí ẹ pe ọkọ yín pé àdáni o ó yá o torí kọmọ ọmọ tó wà nínú oyún mọlẹ ẹjẹ sọrọ o torí kọmọ yín lè tóbi o kó lè ní brain o tọwọ sọ wípé rárá o títa àwọn fẹ́ mọ gẹ àwọn fẹ́ preserve ti lé nípa dé oṣù mẹ́sàn-án ẹ dákun o tó bá jẹ pé ìyàwó gidi bí mi ń báyìí torí ìyàwó gidi ni mi ọkọ mi ò kàn mọ ẹ fi àtẹ̀jíṣẹ́ omi náà fẹ́ rátẹ̀jíṣẹ́ ẹni tó jẹ́ obìnrin gidi ni o tí o support ti dadi junior sọ ni o ẹ pàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ kíni kí ló sọ pọ́ọ̀tì mi lọ́pọ̀ àwọn obìnrin kan wà tó yẹ pé tá bá ti lórí wọn máa juwọ́ sí títí tó máa jóra ọmọ tán bí oṣù bíi mẹ́fà wọn á tún juwọ́ sí dájì á juwọ́ sí ìtẹ̀sánrọ́ ni kò sí pọ̀ọ́dún méjì obìnrin tó bímọ oṣù méjì ni tó wà tó ọkọ rẹ̀ tuntun máa wọ́n sì lè má jìnnà táàmì yẹn tútù ló ń tẹ́sítì kí ló tó bá àwa kan wà tó yẹ pé adìyẹ tán bá ti yan tó gbẹ tọ́kì làwa máa ń jẹ́ so àwọn ẹni tìta tó gbẹrun àwa bẹ́ẹ̀ ọlọ́fọ̀ọ̀rọ̀ làwa ọlọ́fọ̀ọ̀rọ̀ tí ní ẹni olóbìnrin ṣé ìkọlẹ̀ sọ lẹ lọ́fọ̀ọ̀rọ̀ ó máa gbẹ nígbà tó bá gbẹ àpadà wọn ni bẹ́ẹ̀ ìbá fẹ́ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ti ń lọ lórí ẹ̀rọ ọmọ orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlá olúwa lórúkọ tèmi jẹ́ àdójà bàbá tó bímọ lọ́mọ wip world rugby spirit lẹ́nu tàbí àbábọ́ lóye titun bí ìlọ bí bàbá má sàmúnà bàbá kò láàrin ìlú sọ pé ilé wa tèmi àtẹ̀yìn àìdó ìwó tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́ mo fẹ́ wò wípé ìyẹn lọ́dọ́ bí ń sọlé ẹrú wẹ́rẹ́wẹ́rẹ́ ni kì í ṣe èèyàn lórí ètò ilé wa lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ máa jẹ̀gbádùn gbogbo àwọn ètò ilé ṣé ìbẹ̀rẹ̀ ti fi bọ̀ ó ṣe kí ni God join together, I'm gonna to carry go. Glory, your love is my love. Let me ready to one. Me and you turn to one. Turn water to wine. Welcome to my party. Get the invitation. All the mommy, daddy. We are moving to position. Spray us all the money. Dancing with my honey. Spray the money, spray the money, oh God, my one and only. Clap somebody, such you. Cause this bed on fire. Touch somebody, baby. Now I can't show go shock you. And all my single bubbles. I'm looking for confession. And all my single ladies. They want to catch the flower. Identify your bubble. Watching by the corner. And I'm tuning into your FM. I don't feel change the station.